Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuhu. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuhu. Atuki gbogbo yin olutechi gbo wa kaakiri agba nlaye. Olorun mo ni fin le pelu fi Olorun ten wo pelu wa ta la wa ni waju yin. Sugbon ifi Olorun ten wo na Olorun o fi sin le sare. Akori wa si wa loni o da lo pe o gboro soku yen o ma de be rara lo be ma de be rara eyin e wo ni te ma ko e wa mu photo ya kan e mu photo baba kan e wa mo ko ni bayi pe lawon gele yin ata won fi layin na le bi o tun ma tun galu bayi no mo tun yi ah ki lo so nbe ya wa lo orun idera iya wa lo orun idera okuku mato owo maloku si iya wa lo orun idera iya to nwo yi to je iya to bi olomo iya yi oku re wallahi iya yi oku re baba to bi olomo oku re eyin e wo popolopo awon eyan le nji ni bomi na awon obi won rare ku ni won ku lori ago ibani so pe iya alagbaja bi baba yin se yagbe ara yoda iye baba na la wa ku te o inu re wa ndun o wa text message o whatsapp o lo nitori kini a di ti kana gbe photo dani iya awon lo o iya ire wo lo lorun dera won yo kuku moto owo mo iwo to nbe la meto o ku sowo re oku sowo re mo se oku iya yi e wa ta tent re re bi tent me dogun bi ogun e wa pe gbagun be soku father mi mo wa soku mother mi mo de pa mo at least about 20 million 20 critical million mona owo ore gbe lo na owo ti o lanfani kankan lo na yi oku orun gan na o ma binu oku orun o ma se pe fun wa pe eyi to se yi oda alo gbodo soku yen se mo tu so fun o gbodo soku yen o tori bo lohun ti so fun na alquran pe inna allaha la yuhibbul musrifin inna allaha la yuhibbul musrifin in gbo dada fa mi inna allaha la yuhibbul musrifin olohun ni ira nabi so fun wa so fun mo keke so fun gbalagba won inna allaha ani daju daju olohun se Olorun ni egbo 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 e fara balẹ ke egbo ti mo fe so yi Olorun pe a ni ni fera awon ti won nana pa o na bole musirifin baba to toju to pa mo lu leyin oku re wa la la se Olorun o bi ole la yuhibbul musirifin iya ti o ra re ka ki aye ti ore ni iwe ti gbogbo e kana iya re to ko to bayi ti ore nu fo ti ora ti ori run ti ori di awa pa mazu meji meta merin awa sumo po seyin wallahi olorun pe ah olorun lo ni nife yen o na pa o na ku na ni o inna allaha la yuhibbul musrifin e wa tun lo ma so aso gbo yin gbo ri laye mi e ti e ronu ni se iya to po kaka ku se pe o ya gbe ara ku ni to si n je irora ku laarin odun mejo odun mewa iya n wa ku ta e wa ri dada kan be si laye yin e wa ni iya to ma pe a ra so gboku le o a e du e re ni bayin soro ni e re ni kan jo si wa si fun yin ni gbogbo an de don tele yin ka kile don tele yin ka kile a o ponu la won na won a ni se re kan ti won je fun yin alakun je ni won inna allaha la yuhibbul musrifin olorun ni so fun wa se aya mi na to nbe to papo ma ta nso yin na e ba n wa jade afa mi wa ma taqun rasul fa khusu wa ma naqum an mashallah fa tahu mashallah eri oro yi eri nu surat as aya keje ibele ti ri
wa ma taakun rasul olorun ni gbogbo to di se mi wa ma fun yen gba egba lowo re gba wa ma taakun rasul o ti ke alquran fun yen si mo tumo re mo di won si quran ke fun yin lona o di egba lowo re wa ma taakun rasul fa khusuhu be ba de ra won anabi olorun awon sabal kra awon na di se ti won na wa ma taakun rasul fa khusu awon khula ba ro se awon na di se ti won na tele we gbon ti won so fun yin wa ma taakun rasul fa khusu ngba ti gbogbo awon na ti won lo tan anabi so wi pe alihula ma wa ro sat lambia awa afa na la roli awa anabi olorun awa na oluwakemi na so fun yin oluwakemi imam oluwakemi tv o so fun yin lori youtube yin e gbo wa ma na hakun ani ufantahu olorun ni da anabi so fun won o atokunrin atobin atomekata to lowo onu pe gbogbo nta ba ko fun yin olorun le gbo e jawo nbe ma se ma oku e se ntoda wa mana kun anihu fantahu eyi gbagbe eta nabi wa muhammad ni sallallahu alaihi wasallam enikan ma bo ni ya rasulullah baba mi ti ku ya mi ki mo fe se fun anabi ni ma toro aforije fun wa won ni opa malu won ni osumo ko won ni elomi ti e to gogan elomi go yo ti wa ya photo ya re yo ti wa ya sara so e won ma rest in perfect iya ni jenu sare wa mana kun ani ufatahu o ni ngba ti baba mi ti ku ti ya kini kin se ma nabi ni sa toro aforije fun wa leyin gba iwa ma se sara mo sara te le se wa ke egbe kanga fun baba re ati ya re o re titi lai lai ni ko ni tan be ke gbe bo fun wa ko ni tan be a mo oruko ti won rin ka ki aye je mo o ku aye lawon obi won wallahi ku aye ni won ma kan bi mo dale re ke mo re nikan kan ti oto won iru awon mo oku orun na e se daada siru amo e fi o ani yen na e fi ran won le eko e fi ran won le gbo alhamdulillah mo dupe lodo olorun ke gba pa asuma pa mo du meji e gba mo soku mo mi ti mo soku mo da mo du meji mo e ta lorun nse o nse ya ni o olorun ni ani gbogbo ti mo etele ti mo so fun yin e mu dani sinsinsin ofi olorun leleyi ofin anabi wa muhammad sallallahu alaihi wasallam leleyi o la be se nbe olorun a soro bi kan pe kuli in kuli kuntu tuhibuna allah aya iye banu surata ali imran kuli kuntu tuhibuna allah ni qurani keta aya ta ti wa wattabi'uni yuhibbukum allah wa yaghfir lakum sunubakum wallahu ghafurur rahim mashallah mashallah wallahu ghafurur rahim Allah ni anabi so fun wa kul so fun wa so fun wa kuntu tuhibun Allah ani te yin ba fe ologun Olorun le fe ran to to pe en kirun folo en gba we folo o gbo to lo ni ke se le le se yi te pe o to lo to le ba nse nkan yi se in kuntu tuhibun Allah wa mo fe Olorun ti mo ma nsin lọpọ ìyá kana abudu wa ìyá yìí tó ní ṣe kankan mí mọ láyé àbí kí n máa jọsìn fọlọrun ọba tẹwú lóòótọ lóòótọ ẹ bá fẹràn ọlọrun tẹ ẹ sì ń tóòótọ o. fatabi uni yuhibu bukumu lọọ. alebi ni emi ni ẹ tẹle emi ni role model yi emi la siwaju ikọ e sẹni kankan o gba ọhán tẹwọ tẹwọ ẹni sọrọ kurani ma ẹni sọrọ adisi ma ẹni wàá mọ sọrọ náà bẹ yẹ o. Anabi ni te lo to e ba fe ro fatabi ola anabi ni e se kido e ma tele mi fatabi uni yuhibbukum allah wallahu ghafurur rahim anabi ni be ba se tele mi olorun se kido olorun ti nife yo si ma fori e tori pe olorun yo ma fori ese yin jin ramadan oju to te tin sise dada olorun wo la be na awo ni sinu awon ti oni wo jana olorun inshallah ati emi atẹyinna ọlọrun yóò ṣe ẹnìkọkọ ọlọmọ jẹnna insha allah subhana rabbika rabbil izzati amma yasifuna wassalamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin.